plan, but our problem is executing them. From the corridors of power to the streets of Yewa land, from Nigeria to the rest of the world, we bring you Tamil reportage from local stories to national and international news at the frontier of truth and at the heart of the people. This is Yewa Frontier, 102.9 FM News. Good afternoon. This is the midday news on your Frontier 102.9 FM. I am KIKELOMO, FATUASE. Here are the top stories. FPIPC HOS admit mistakes as reps uncover irregular approvals. DSS arraign 5 and SARS suspect over Oyo school adoption. US strikes Iran again as war widens. The news shortly. And now the news in full. Fresh details emerged yesterday in the House of Representatives investigation into the controversial Presidential Foreign Investment Promotion Council, PFRPC, as the House of the Civil Service of the Federation, Mrs. Didi Waxin-Jack, admitted that her office failed to carry out adequate due diligence before granting key approval to the purported agency. Also, the Office of the Accountant General of the Federation blamed one of its officials for diverting an official letter that allegedly helped sustain the scheme. The ongoing probe centers on allegations that Prince Adeyemi Adeniyi, who presented himself as the Director General of the PFRPC, secured official recognition for the body using allegedly fake appointment letters, fabricated legislative documents, and other forged government records, despite the agency having no legal backing. The House Committee is investigating how several federal institutions processed and acted on the document, leading to the purported agency receiving official approvals. The Department of State Services yesterday arraigned 5 suspected members of the Jamaatul Ansaru Muslimina fi Biladis Sudan, popularly known as Ansaru, before the Federal High Court in Abuja over the May 15 adoption of pupils and teachers in Orire local government area of Oyo State and the alleged killing of the 2 victims. The defendants are Mahmoud Mohammed, also known as Abu Bahara, and Abbas Mukhtar. Abu Bakr Abbas, alias Isha Adam, and Malam Mahmouda al-Nigeri. Abdurazak Umar, also known as Abu Khalifa Abu Khalid. Yunusa Musa alias Abu Yunusa bin Musa, and Shamsu Adam Sani, also known as Abu Itasa. They pledged not guilty to a 6-count charge bordering on terrorism, conspiracy, aiding terrorism, and concealment of information. According to the charge, the federal government alleged that Mohammed and Abbas ordered members of the Ansari terrorist group to kidnap and kill victims across the country if they were arrested, with the aim of compelling the government to accede to their demand. The prosecution further alleged in the second count that the kidnapping accumulated in the killing of 2 victims, Michael Oyedokun and Dikin John Olaleye. A security expert and executive director of Patriots for the Advancement of Peace and Social Development, Dr. Sani Shinkafi,
has called on political, traditional, and religious leaders in northern Nigeria to take greater responsibility for tackling the region's persistent insecurity, warning that leadership failures, unemployment, and developments continue to fuel violent crimes. Mr. Shinkafi observed that kidnapping, banditry, terrorism, and communal conflict have persisted across several northern states for years, lamenting what he described as inadequate pressure from leaders and stakeholders to confront the worsening security situation. It is very unfortunate. The traditional rulers, the civil society organization, the governors, the religious leaders are not keeping to their expectation. All of them always keep mute. Commenting on the proposed Northern Nigeria Security Trust Fund, under which the 19 Northern governors pledged to contribute 1 billion naira monthly to combat insecurity, Dr. Shinkafi expressed doubt that the governors would fulfill their commitment, while also noting that similar funding initiatives in the past were not fully implemented, and questioned the financial capacity of several states already struggling to meet salary obligations. Yeah, I'm not sure that whether the governors will live to their expectation, they will be committed, or they will redeem their promises. Because in the previous years, there was such security trust fund which was established. Even the governors were to be committing 100 million or 250 million on the security trust fund. But yet, many governors refuse to redeem their promises. Dr. Shinkafi also stressed that the need for stronger border security, pointing to Nigeria's porous northern frontier, which he said have facilitated the movement of illegal arms, drugs, and other criminal activities across the region. You're still listening to Media News on your Frontier 102.9 FM. Still to come, U.S. strike Iran again as war widens. Please join us again. Knowledge is power. Education is a good foundation. And when you need it on the go, then listen on Radio Garden 102.9 FM. Catch the updates on our social media platforms, Facebook, Instagram, TikTok, and also on YouTube. You are Frontier 102.9 FM, keeping you connected. You're welcome back. You're still listening to the Midday News on your Frontier 102.9 FM. To stay connected with us beyond the airwaves, kindly follow us on Facebook, your Frontier 102.9 FM. On Instagram, YouTube, TikTok, and X at your Frontier FM. You can also listen to us from anywhere in the world via Radio Garden. To report any newsworthy incidents in your area, kindly send a message or call 0911 0000 140. And now to the rest of the news. A medical practitioner and consultant, Dr. Ebenezer Unko, has warned that smoking and excessive alcohol consumption increase the risk of developing serious health conditions. Dr. Unko stated this while speaking on Frontier Morning, a program on Yewa Frontier 102.9 FM, where he explained that although some people claim they smoke or drink without experiencing health problems, individuals respond differently because every human body is different. The health expert also identifies stress as a major contributor to stroke and high blood pressure, noting that the pressures of daily living can affect a person's health. He expressed concern that many people in their 30s are now developing hypertension, adding that while some cases are hereditary, the condition can be effectively managed with proper care and healthy lifestyle choices. The medical consultant advised the public to maintain a balanced diet, keep cholesterol level under control, and adopt healthy habits to reduce the risk of heart diseases. Tension items yesterday ahead of the Osun State governorship election as the State Police Command arrested Secretary to the State Government Teslim Igbalaye and 5 others. The Ademola Adeleke campaign on the Osun State government, however, accused the security agency of targeting opposition figures in a political crackdown. The police said the suspects were arrested during a raid on Igbalaye's residence in Oshogo,
where they claim to have recovered a sum of 4,810,500 naira, 2 voters' cards, a voter register, and other items suspected to be linked to electoral offences, an allegation the Osun State government and the governor's campaign team rejected. The police stated that among those arrested at the SSG's residence was a suspect on their watch list in connection with criminal offences, Oladele Abiodun. And now to the foreign scene. The U.S. military said it struck dozens of Islamic Revolutionary Guard targets in Iran, including military command centers and drone facilities. The 2-hour operations came after U.S. President Donald Trump vowed retaliation for Tehran firing ballistic missiles at U.S. forces in Jordan. Iran state media reported that 3 people were killed in U.S. strike on Jeshem Island. Meanwhile, at an Egyptian port in the Mediterranean Sea, a U.S.-owned floating storage tanker was hit by a drone, further widening the 5-month-old war. And lastly, sports news. Newcastle United manager Eddie Howe is said to leave the club with immediate effect. The decision follows discussions between Howe and the club's hierarchy, with sources indicating that the 48-year-old has been considering his future at St. James Park in recent weeks. Howe came under pressure last season after Newcastle endured a difficult Premier League campaign, finishing 12th after losing 17 of their 38 league matches. His final game in charge was a disappointing 4-1 defeat to Bristol City and a pre-season friendly yesterday. And with our sports news, we end this edition of Midday News on your Frontier 102.9 FM. But before we go, a quick reminder of our top stories. We inform you that fresh details emerged yesterday in the House of Representatives investigation into the controversial Presidential Foreign Investment Promotion Council (PFRPC). As the head of the Civil Service of the Federation, Mrs. Didi Waxon-Jack admitted that her office failed to carry out adequate due diligence before granting key approvals to the purported agency. We also inform you that the Department of State Services yesterday arraigned 5 suspected members of the Jama'atu Ansarul Muslimina fi Bisaladi Sudan, popularly known as Ansaru, before the Federal High Court in Abuja over the May 15 adoption of pupils and teachers in Orire local government area of Oyo State and the alleged killing of 2 victims. And lastly, on the foreign scene, we inform you that the U.S. military said it struck dozens of Islamic Revolutionary Guard targets in Iran, including military command centers and drone facilities. And that's the media news on your Frontier 102.9 FM as edited by Peter Olaniyo. My name is KIKELOMO. FATUASE. Thanks for listening and good afternoon. Àkọ́tún ìròyìn rèé láti lè ṣe rédíò Yorùbá Frontier 102.9 FM. Ẹ káàsán, ẹ̀sìnkú iṣẹ́ látàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí ló ń dé sí etí ìgbọ̀yìn láti lè ṣe rédíò Yorùbá Frontier 102.9 FM. Boluwatife Ọlọ́runníyì lóníròyìn ṣáájú ẹ̀gbọ́n àwọn tó ṣe kókó nínú ìròyìn ọ̀hún. Olórí ẹ̀ka àwọn òṣìṣẹ́ gba ẹ̀bi lórí ọ̀rọ̀ iléeṣẹ́ ayédèrú PFIPC bí ilé ìgbìmọ̀ aṣòfin bí wọ́n ṣe ń tanná wá fún ìdíkókò lórí iléeṣẹ́ ayédèrú ọ̀hún. Àjọ ẹ̀ṣọ́ ààbò DSS náà ni wọ́n ti kó àwọn 5
tí wọ́n jẹ́ afurasí lọ síwájú ilé ẹjọ́ lórí ìjínigbé tó ṣẹlẹ̀ níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Amẹ́ríkà tún ṣe àkọlù sí Iran bí ogun tí wọ́n ní wọ́n kàn tẹnu ẹ̀ bọ́lẹ̀ bí wọ́n ṣe tún gbilẹ̀ sí ìròyìn ọ̀hún láìpẹ́. lẹ́kùnrẹ́rẹ́ níbi ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ṣe ń tanná wá fi ìdí kókó gbogbo ohun tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ayédèrú tí wọ́n ní orúkọ iléeṣẹ́ ọ̀hún jẹ́ iléeṣẹ́ ààrẹ tó ń mójútó ọ̀rọ̀ ìbáṣepọ̀ ààrẹ pẹ̀lú àwọn orílẹ̀-èdè àgbáyé tó kù ohun tí ó jẹ́ olórí fún àwọn òṣìṣẹ́ ìjọba lápapọ̀ ẹ̀yìn arábìnrin Didi Wilson-Jack òun náà ni ó ti gbà pé kí wọ́n di ẹ̀bi ru òun bí ó ti jẹ́ pé òun kò ṣe fín ìdí kókò àti òfin tó tó ohun tí ó yẹ kóun ṣe nígbà tí àwọn nǹkan kan ti agbọn iléeṣẹ́ ọ̀hún wá ẹ̀wẹ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé ẹni tó jẹ́ akọ̀wé àgbà ní ti agbọn ti ọ̀ka ti ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ní wípé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ ọ̀hún náà ni ó jẹ́ kí ọ̀kan lára àwọn òwe kí ó gba ibòmíì tí ò gba ibi tí ó yẹ kó gbà tó fi dọ́wọ́ iléeṣẹ́ ayédèrú ọ̀hún lè tí wọ́n sì ń lò tí ó fi fẹ́ jọ bí ẹni wípé ìjọba fi òǹtẹ̀ lù wọ́n. Ọmọọba Adéyẹmí Adéníyì náà ni ó jẹ́ pé ó ń kojú ẹ̀sùn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ adarí àjọ PFIPC ọ̀hún wípé òun náà ní léwájú bí wọ́n ti ní wípé wọ́n ní àwọn ayédèrú ìwé lọ́lọ́kùn òjọ̀kan àwọn lẹ́tà àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti ìjọba òun náà ni ó ṣe ẹ̀dá wọn tí sì ń lò ní iléeṣẹ́ ìjọba ayédèrú ọ̀hún. Ìgbìmọ̀ tí ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún gbé kalẹ̀ òun náà ni wọ́n ti pe ọ̀kan òjọ̀kan àwọn adarí lẹ́kàlẹ́kà àti lájọ̀lájọ̀ láti wá sọ tí wọ́n mọ̀ nípa iléeṣẹ́ ayédèrú. Ẹ̀wẹ̀ àjọ DSS náà ni wọ́n ti wọ́ àwọn 5 kan lọ sí iwájú ilé ẹjọ́ báyìí fún ẹ̀sùn pé afurasí ìjínigbé ni wọ́n. Ẹ̀sùn 5 ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni wọ́n fi kàn wọ́n láàrẹ̀ náà ni wípé wọ́n ní wípé àwọn ni wọ́n wà ń di ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tí a wà nù rẹ̀ yìí gẹ́gẹ́ bí ti àwọn tí wọ́n kó lọ sí iwájú ilé ẹjọ́ ọ̀hún wọ́n ṣe lálàyé wípé Muhammad Ahmed òun náà ni tí wọ́n tún pe ẹ̀dá ọkọ rẹ̀ tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Abu Bara wọ́n ní Abbas Mutar Abubakar Abbas Ishal Adam àti Malam Mumaida Al-Najar Abdulrazak Umar tí wọ́n tún ń pè ní Abu Khalifa tàbí Abu Khalid Yunusa Musa tí wọ́n tún ń pè ní Abu Yunusa bin àti Sanusi Adamu Sani tí wọ́n tún ń pè ní Abu Itiro náà ni àwọn 5 tí wọ́n wà níwájú ilé ẹjọ́ tí wọ́n sì fi ẹ̀sùn 6 ọ̀tọ̀ọ̀tọ̀ kàn wọ́n. Lára ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n náà ni ẹ̀sùn ìgbésùmọ̀mí ẹ̀sùn ìdìpàǹpá ẹ̀sùn ìwà kọ̀nàsí àti ẹ̀sùn wípé wọ́n ní wọ́n mọ ìròyìn àbí nǹkan nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣùgbọ́n tí wọ́n kọ̀ láti sọ fún àwọn àjọ tẹlẹ̀múyẹ́ àti àjọ tọ́rọ̀ kàn. Ilé ẹjọ́ gíga tó kalẹ̀ sólù ìlú wa ìlú Àbújá òun náà ni ó jẹ́ wípé ó ń gbọ́ ìgbẹ́jọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó sì jẹ́ wípé lára àwọn ẹ̀sùn náà ni ìjínigbé ó sì wà nù wọn àti wípé ìpànìyàn pàápàá jùlọ ẹni tí ó jẹ́ àwọn olùkọ́ méjì tí wọ́n pa Michael Oyedokun àti Diakoni John Ọlálẹ́yẹ. Kọ́ṣẹ́mọṣẹ́ nípa ti ọ̀rọ̀ ti ètò ààbò kan tí ó sì tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yẹn ọ̀mọ̀wé Sani Shinaf òun náà ni ó ti ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ohun tí wọ́n ní ṣe pẹ̀lú ti agbọ́n ti òṣèlú ó ṣe é lálàyé wípé gẹ́gẹ́ bí àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n gbà láti rí dájú wípé wọ́n ṣe ìgbélárugẹ ohun tí ó tó àti èyí tó yẹ lójúnà àti lè gbégidé ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà yìí ó ní tó ṣokùnfà apá àríwá ètò ààbò tó mẹ́ẹ̀ lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà kò ṣẹ̀yìn bó ti jẹ́ pé wọ́n ní kò sí ìdàgbàsókè tó péye tó àwọn aládarí ibẹ̀ náà sì ni wọ́n já wọn kulẹ̀ àti wípé wọ́n ní wípé wọ́n wà lẹ́yìn nínú ìdàgbàsókè tó sì jẹ́ pé lẹ́yìn náà ni ń rọpo sí iná ètò ààbò tó ń jó lórí ètò ààbò tí ń jó rẹ̀yìn ọ̀hún lọ́nà àìtọ́ Sani Káfí òun náà ni ó jẹ́ kó di mímọ̀ pé ìjínigbé ìgbésùmọ̀mí àti àwọn ìwà kòtọ́mì òun ló di tọ́rọ́ fọ́kálẹ̀ lápá ìlú Nàìjíríà níbi ọdún bíi mélòó kan sẹ́yìn tó sì jẹ́ wípé eléyìí ń kọni lóminú gidi nígbà tí wọ́n wá bí léèrè pé tó
bí àwọn gómìnà ti kóra wọn jọ láti ní ìpínlẹ̀ mọ́kàndínlógún lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà láti dá àsùnwọ̀n kan kalẹ̀ fún ìrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ tí wọ́n sì ní wọ́n mọ̀ dá bílíọ̀nù kọ̀ọ̀kan lóṣooṣù láti rí i pé wọ́n wá gbòdẹ́kun fọ́rọ̀ ètò ààbò tó mẹ́hẹ. Ọ̀mọ̀wé Sìnkáfì yìí ó ṣe é lálàyé síwájú sí i wípé ó dá àwọn lójú gbangba pé àwọn gómìnà náà ìgbésẹ̀ yóò forí sánpọ́n wípé torí wọ́n ti gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀ sẹ́yìn ṣùgbọ́n tí wọn ò rí nǹkan kan mú bọ̀ ń bẹ́ẹ̀. Ó ní bí wọ́n bá fẹ́ kí ọ̀rọ̀ ètò ààbò kó dúró re lápá àríwá pàápàá jùlọ àwọn ibi tó pagi àràdó láàrin apá àríwá àti orílẹ̀-èdè míì kí wọ́n rí i dájú pé wọ́n ṣe àwọn nǹkan amáyédẹrùn tó dúró re kí wọ́n kóró ojú sí ìlò àwọn oògùn olóró lọ́lọ́kòjọ̀kan lọ́nà àìtọ́ kí wọ́n sì mú ìgbélárugẹ bá ohun tí yóò mú ìwà ọmọlúàbí tó tẹ̀síwájú sí i. Ìròyìn ọjọ́ kan nílẹ̀ ń tẹ́tí sí láti lè ṣe rédíò Yéwò Frontier 102.9 FM nígbà tá a bá padà dé ìròyìn tẹ̀síwájú ẹ̀mọ́ yìí kò ń bẹ̀. ọjà ṣóun làgúnmu òwò fún òwò rẹ tàbí ohun tó ń ṣe lágúnmu ní iléeṣẹ́ wa Yéwà Frontier 102.9 FM ẹ pè nọ́mbà yìí 0911 0000 118 kó lè yé wa yéké 0911 0 118 àti iléeṣẹ́ ńlá okòwò kékeré ẹ wá polówó ọjà yín lówó pọ́ọ́kú kí ẹ sì máa tà wàràwàrà. Ẹ káàbọ̀ padà ìròyìn tẹ̀síwájú. Ẹnìkan tí ó jẹ́ kọ́ṣẹ́mọṣẹ́ ní agbọn ti ètò ìlera ìyẹn dókítà Ebenezer Nkongo náà ni ó jẹ́ kó di mímọ̀ pé fífa sìgá ságbárí àti mímu àmujù ọtí òun náà ni ó ń ṣokùnfà àwọn àìsàn kan tí ó wọ́pọ̀ lásìkò yìí ó sọ lè di mímọ̀ ńgbà tí wọ́n gbà á lálejò lórí ìkànnì Yéwò Frontier 102.9 FM gẹ́gẹ́ bí àlejò lórí ètò tí wọ́n pè ní Frontier Money. Níbẹ̀ náà ni ó sì yànnàná rẹ̀ wípé ó ní àwọn ìgbé ayé kan tí èèyàn á máa yàn tí ó sì ṣe àkóbá fún ara rẹ̀. Ó ní bí ara wa bí ti máa ń gba àwọn ìwà tí a mú lábàdí wípé ó yàtọ̀ síra wọn náà ló díá fún bí ẹlòmíì ò ṣe mọ tí àmupara àti sìgá àmujù ṣùgbọ́n tí nǹkan kan kò ní ṣe é. Ó ṣe lálàyé síwájú sí i wípé láti máa gbé ìgbé ayé tí ó dúró re fún àlàáfíà tó péye ènìyàn ní láti máa ṣe ohun tó tọ́ àti èyí tí ó yẹ. Ó tẹ̀ wájú wípé àti máa ṣiṣẹ́ lápọ̀jù láì ní àsìkò ìsinmi ó máa ń ṣe okùnfà àrùn rọpárọsẹ̀ àti ẹ̀jẹ̀ ríru. Ó ṣe láyé pé ẹnikẹ́ni tó bá ti kọjá 30 ọdún òun náà ni ó ṣeé ṣe kí ó ní àrùn ẹ̀jẹ̀ ríru nábàdì hypertension yìí tí ó sì ṣeé ṣe kó mú ohunkóhun míì dání fún ìdí èyí ó rọ àwọn ènìyàn láti rí i dájú pé wọ́n ń jẹun tó tọ́ àti èyí tó yẹ wọ́n mu omi ní àsìkò tó tọ́ àti èyí tó yẹ kí wọ́n sì rí wípé àwọn nǹkan tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí ohun tí wọ́n mú gẹ́gẹ́ bí ohun ìgbésí ayé wọn náà ni kò ní ṣokùnfà àrùn tí kò tọ́ àti èyí tó yẹ ságọ́ ara wọn. Láti ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni ó ti di wípé pákáleke fùrọ̀jẹ náà ni ó ti ń ṣẹlẹ̀ bó ti di pé àwọn àjọ ọlọ́pàá ti lọ fọwọ́ ṣìkún òfin mú ẹnìkan tí ó jẹ́ akọ̀wé àgbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn tí ó kọ rẹ̀ ń jẹ́ Teslim Ìgbàláyé àti àwọn 5 mìíràn. Níbi tí gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí ó jẹ́ pé wọ́n ní wípé wọ́n ti ṣe ìpolongo ìdìbò. Àwọn tí wọ́n mú náà ni wọ́n kẹ́fìn pé wọ́n ní owó tí ó lé ní mílíọ̀nù 4 òun náà ni wọ́n ká mọ́ wọn lọ́wọ́ àti àwọn káàdì ìdìbò alálòpẹ́ 2. Wọ́n ní wọ́n sì tún ká àwọn ìwé tí wọ́n fi ń forúkọ àwọn olùdìbò sílẹ̀ wọ́n tún ká mọ́ wọn lọ́wọ́ tí eléyìí sì lòdì sí òfin tí ó gbé àjọ elétò ìdìbò rò wípé wọ́n ń gbìyànjú àti rí i pé wọ́n ṣe kọ́nu nínú ètò ìdìbò gómìnà tí ń bọ̀ yìí. Ló jẹ́jẹ́ pé ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà yẹn fún àjọ ọlọ́pàá ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n ní wọ́n kó ní ilé àkówó àwọn ní àgbègbè ibi tí wọ́n ní wọ́n ti ń wòye àgbègbè gẹ́gẹ́ ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀daràn tí wọ́n fi ṣe ibùgbé. Ọládélé Abíọ́dún òun ló ṣàlàyé léyìí. Láti ilẹ̀ òkèrè àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ṣàlàyé wípé àwọn ti ṣe àkọlù sí ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn tí ó jẹ́ àwọn ọmọ ogun agbésùmọ̀mí ti orílẹ̀-èdè Iraq níbi ó ti jẹ́ pé wọ́n ní eléyìí náà ni ó jẹ́ ti tí àwọn náà fi gba ẹ̀san èyí tí wọ́n ṣe sí wọn. Wọ́n ní àdó olóró abẹ́yẹfò náà ni wọ́n fi ṣe àkọlù eléyìí tí wọ́n ṣe. Wọ́n ní àkọlù tí wọ́n ṣe lóní lemọ́lemọ́ tí ó tó nǹkan bíi wákàtí 2 lẹ́yìn tí Donald Trump tí ó ti ṣèlérí wípé òun ó ṣe gba ẹ̀san lára Tehran lórí àwọn àdó olóró eléyìí tí wọ́n jù sí agbègbè Jordan.
ẹ̀wẹ̀ àwọn ọkọ̀ròyìn ti Iran náà kò ṣàìfèsì wípé mẹ́ta nínú àwọn tí wọ́n ṣekú pa òun náà ni wọ́n ṣe àkọlù sí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà ní agbègbè erékùṣù Crimes. láti agbọ̀n ti eré ìdárayá lọ́sàn-án ọjọ́ tòní ẹni tí ó jẹ́ alákòóso ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle èèyàn Eddie Howe náà ni ó ti ní pé òun kò lè ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún ní wàràǹsísà ẹni ọdún 52 ọ̀hún òun náà ló gbégbèsè lé lẹ́yìn tó jẹ́ pé wọ́n gbowóró sí wọn lójú lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ ti ọ̀rẹ́ṣọ̀rẹ́ lè tí wọ́n gbá lánàá òde yìí. pẹ̀lú ìròyìn eré ìdárayá náà láfi ti ẹnu ròyìn ọjọ́ kan rí tèmi bọ́pọ̀ ṣùgbọ́n ká tó wọn lọ ẹ tẹ́tí sí àwọn kókó àmẹ́nubà. gẹ́gẹ́ bí a ti kà á sí yín létí lọ́sàn-án tèmi pé olórí ẹ̀ka òṣìṣẹ́ náà ni ó ti ní pé kí wọ́n dẹ̀bi rù wọn lórí ọ̀rọ̀ iléeṣẹ́ ayédèrú eléyìí tí wọ́n ní wípé wọ́n ń ṣiṣẹ́ tí wọn kò sì mọ̀ nípa rẹ̀ ó ní wípé ọ̀pọ̀ òun wà ní bí ó ti jẹ́ wípé òun fojú fo àwọn nǹkan kan tó ṣe kókó tó ṣe pàtàkì tó yẹ kí òun yẹ̀wò arábìnrin Didi Wilson Jack òun náà ni ó gbà pé iléeṣẹ́ ọ́fíìsì òun náà ni ó ti já wọn nítàn mọ́ lágbọ̀n bẹ̀hùn. ẹ̀wẹ̀ àfitóyin létí wípé àjọ DSS náà ni wọ́n ti wọ́ àwọn 5 kan tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Jumatu Ansar ń lọ síwájú ilé ẹjọ́ gíga tó kalẹ̀ sí olú ìlú wa ìlú Àbújá nínú ẹ̀sùn wípé wọ́n ní wọ́n lọ́wọ́ sínú ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó wáyé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tí a wà nù rẹ̀ yìí. láti ilé òkèèrè náà ni a fi tó yín létí wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà náà ni wọ́n ti ṣe àkọlù sí ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ọmọ ogun ti ajìjàgbara ti orílẹ̀-èdè Iran ní bí ó sì jẹ́ wípé wọ́n ní eléyìí náà ni wọ́n ṣe láti gbẹ̀san àkọlù eléyìí tí wọ́n ṣe sí wọn látẹ̀yìnwá. ẹ ṣeun bẹ́ẹ̀ ti bá a tẹ́tí gbọ́ ìròyìn ti ọ̀sán tèmi ẹ má gbàgbé pé ẹ lè mọ rí wa wò kétékété lójú òpó àbánidọ́rẹ̀ẹ́ Facebook tẹ́ bá ti tẹ̀ Yewa Frontier 102.9 FM Ìlàró ní Instagram, TikTok àti X Yewa Frontier FM níbẹ̀ náà ni ẹ ti rí wa tó bá rí ohunkóhun tó jọ mọ́rìn tẹ̀rẹ̀ tó àlétí yàrá ìròyìn wa ẹ lè pè sórí 0911 0000 130 tàbí 0911 0000 140. Peter Ọláníyàn lólóòtú ròyìn èmi Bolúwatifẹ́ Ọlọ́runníyì ni mo kà á sétí gbọ́yìn ẹ̀ mọ́ ìyáṣẹ́ o. tẹ́ bá ń gbọ́ tó ń milẹ̀ tìtìtì. Yewa Frontier FM lẹ́ ń gbọ́ yẹn. tẹ́ bá ń gbọ́ tó ń halẹ̀ gbìgbìgbì. má gbé kúrò Yewa Frontier FM ní ètò àgbọ̀dùnú.